Sunday Igboho pariwo lórí bí wọ́n ṣe ń pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípakúpa tí wọ́n sì ń fìyà jẹ wọ́n lọ́gbà ẹ̀wọ̀n lórílẹ̀-èdè Egypt. Ajìjàgbara orílẹ̀-èdè Yorùbá olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Igboho lọ́jọ́ Ajé àná ni ó ti ké gbàjarè o lórí ìpakúpa àti ìdíyàjẹni lọ́nà àìtọ́ tí wọ́n ń ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n lórílẹ̀-èdè Egypt fún àwọn ẹ̀sùn lóríṣiríṣi. Olóyè Sunday Igboho rọ ààrẹ Tinubu láti tètè dá sí ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà láti tètè dóòlà wọn lọ́wọ́ ikú àìtọ́jọ́ àti ìyà tí kò tọ̀nà tí wọ́n fi ń jẹ wọ́n kí ó tó di wípé aṣọ òbò ọmọ yẹ mọ́ lórí ọ̀rọ̀ náà. Sunday Igboho ló fi ọ̀rọ̀ náà ránṣẹ́ sí àwọn oníròyìn wípé díẹ̀ lára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ìjọba orílẹ̀-èdè Egypt ti mú ni wọ́n ti gbẹ́mìí mì látàrí ìyà pọ̀nmọ̀pọ̀nmọ̀ ètè àti ìdẹ́yẹsí láti ọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ ọgbà ẹ̀wọ̀n tó wà ní orílẹ̀-èdè Egypt. Olóyè Sunday Igboho ní òun ti ń gba ìpè láti bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn báyìí láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní àhámọ́ ní orílẹ̀-èdè Egypt àti àwọn mọ̀lẹ́bí wọn látàrí ìwà tí kò bá òfin mu àti ìjìyà tí àwọn ọmọ orílẹ̀-èdè wa ń kojú lórílẹ̀-èdè Egypt tí iléeṣẹ́ tí ó ń ṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà nílùú Cairo tí ń ṣe olúùlú orílẹ̀-èdè náà kò sì rí nǹkan kan ṣe sí i. Olóyè Sunday Igboho wá ké pe ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Ahmed Tinubu lẹ́ni tó ṣàpèjúwe bíi elétí gbáròyé láti tètè gbọ́ igbe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà. Ṣeun Adéoyè ló ń jábọ̀ fún ìkànnì Jígí Alára.